àwa ò sí lábẹ́ òfin constitution yín tẹ́ kó jọ ní 1999 mọ́ because that constitution is a fraud pé jìbìtì pátápátá ni president kan rà náà ó kó èèyàn méjì mẹ́ta bíi tiẹ̀ mọ́ra wọn jókòó sí kọ̀rọ̀bì kan wọ́n kọ constitution tí ó jẹ́ pé tán bá gbé jáde aráyé á máa jòkó lù wọ́n ni. Of course, it is the only solution. Kò sí nǹkan mìíràn tí federal government bá jẹ́ ká Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ àní máa sọ fáwọn ọ̀dọ́ wa ẹ lọ defend bàbá yín àwa là ń sọ fáwọn ọ̀dọ́ wa. And we are not afraid to say that. Ó lè wá jókòó sí Èkó àti Ìbàdàn kí àwọn Fúlàní máa rape ẹ̀gbọ́n ẹ̀ àǹtí ẹ̀ ní ìlú yín kí àwọn Fúlàní máa rape ẹ̀ ń bẹ̀ kó wà lóun ṣe kìnìún kan lóko òun rìn káàkiri ẹ̀ kúkú níṣẹ́ náà anyway. Ẹ lọ lé kẹ́ lọ defend àwọn parents yín ẹ lọ lé kẹ́ lọ defend àwọn àǹtí yín tán rape nú gbó káàkiri and so on. Àwa là ń sọ fún wọn à ń bẹ̀ wọ́n ni kì í tiẹ̀ ṣe pé à ń sọ fún wọn à ń bẹ̀ wọ́n ni pé ẹ jọ̀ọ́ ẹ lọ ṣe. Àtúndé àwọn kan àtúnláwọn kan àtún sọ pé bọ́n ṣe ṣe ò dáa tó àní Sunday Igboho àní bó ṣe ṣe ò dáa tó àní mìíràn gbogbo nígbó gbogbo káàkiri ilẹ̀ wa Èkìtì Ọ̀wọ̀ Àkókó and so on. Àwọn ọmọ kan dìde ní Àkókó wọ́n tẹ̀lé àwọn Fúlàní sínú igbó wọ́n lọ gba àwọn tán kidnap lọ́wọ́ wọ́n kó wọn wá wọ́n kó wọn fọlọ́pàá tú wọn lẹ̀. A lè máa fẹnu kan sọ ká tún máa fẹnu kejì yí padà. A ní ìdí àwọn ọmọ wa kó defend wa àwọn ọmọ wa dìde wọ́n defend wa tún sọ pé bọ́n ṣe ò dáa kí lẹ wá ń sọ. yẹn à ń bọ̀ ẹlẹ́yẹ mẹ́yẹ bọ̀ láti inú àpò olórí ẹ̀ pupa kí ló ṣe mọ̀ pé orí ẹ̀ ló pupa àbí ìyẹ́ ìdí ẹ̀ àti ìdè stage yẹn àti ìdè stage referendum. The first step ta take ń jọ́ta kọ́kọ́ máa bẹ̀rẹ̀ àrònú sí pé a máa need international support kí la ti máa rí àwa àwọn kan tó ń jẹ́ UNPO lọ kí náà ṣe ń join yín because a gbọ́ nǹkan tẹ́ ń ṣe fún àwọn oríṣiríṣi ẹ̀yà mìíràn gbogbo wọ́n dẹ̀ ṣàlàyé yé wa àrú àwọn tá a need ni àwa apply fún Yorùbá nation kó dára wọn kì í ṣe ẹgbẹ́ wa la ní kó dára wọn the Yorùbá nation all the Yorùbá nation ó dára wọn wọ́n gbà wá èmi ni mo dúpẹ́ lọ́wọ́ wọn jọyìn pé àdúpẹ́ pé ẹ gbà wá gba Yorùbá nation. So àwa mọ̀ báyìí wípé tó bá lẹ́sẹ̀ tí anybody bá fẹ́ gbé lórúkọ Yorùbá aláwọn tó máa guide wá pé ẹ má mú wo èèyàn lọ síbẹ̀ yẹn apá bíi ní kẹ́mu lọ. Nǹkan nígbà tẹ́ bá ń kọ lẹ́tà sí tébù bẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe máa kọ́ ni tó máa dé tí wọn dáadáa àwa láwọn tó lè kọ́ wa ní gbogbo wọn yẹn and they are doing so. That's the first thing. Èkejì ni pé àwa ronú sí pé àwa nìkan ò lè jà kínní o Yorùbá ni wá we think àwa nìkan ò lè jà kínní o. So àwọn kan wá mú idea kan wá pé wọ́n fẹ́ ṣe kan jẹ́ force majeure kí ló ń jẹ́ force majeure sọ ẹ̀jẹ̀ study ẹ̀jẹ̀ ká wò dáadáa ńgbà tá a wò dáadáa rí pé ọ̀nà kan gidi leléyìí torí kó tó gbà yẹn a ti ń ronú pé a máa lọ sí court a máa ṣe léyìí táwọn lọ́ọ̀yà wa ti ń ṣèpàdé bá a ṣe máa lọ sí court a ṣe máa sue Nàìjíríà bá a ṣe máa ṣe but ńgbà táwọn gbé this is comprehensive ẹ jẹ́ ká embrace it. So a form alliance Yorùbá wà ń bẹ̀ Ìgbò wà ń bẹ̀ àwọn ìjọ South wà ń bẹ̀ àwọn Middle Belt wà ń bẹ̀ a pè ní Nigerian Indigenous Nationalities Alliance for Self-Determination NINAS akóyanjọ bẹ́ẹ̀ àwa pè gbogbo lọ́ọ̀yà jókòó àwa plan kí la fẹ́ ṣe lọ́ọ̀yà láti Middle Belt lọ́ọ̀yà láti ilẹ̀ Yorùbá lọ́ọ̀yà láti ilẹ̀ Ìgbò lọ́ọ̀yà láti kíní ó yá ìjókòó kí ni ẹ wo kíní kan tí àwọn ọmọ kan ti ń gbé káàkiri tó ṣiṣẹ́ dé ẹ wo àwọn wa ní ilé ìlà máa lò ọ̀nà mìíràn pọ̀ tá a lè lò but wọ́n nìyẹn ló dáa jù làá fi sọ̀rọ̀ force majeure tá a wá kọ́ declare on December 16
a constitutional dispute against the state of Nigeria as represented by the federal government. So àwa sọ pé àwa tí a jẹ́ èrò àwọn ẹ̀yà tó wà ní middle belt nílẹ̀ Yorùbá nílẹ̀ Ìgbò nílẹ̀ south south àwa ò sí lábẹ́ òfin constitution yín tẹ́ kó jọ ní 1999 mọ́ because that constitution is a fraud pé jìbìtì pátápátá ni president kan rà north ó kó èèyàn méjì mẹ́ta bíi tiẹ̀ mọ́ra wọn jókòó sí kọ̀rọ̀bì kan wọ́n kọ constitution tí ó jẹ́ pé táwọn bá gbé jáde aráyé á máa jòkó lù wọ́n ni wọ́n gbé jáde wọ́n wá ṣèjọba election tán kó president yẹn wá fi decree gbé wọlé wọ́n wá sọ pé wo jìbìtì yẹn ti pọ̀ jù wọ́n wá kọ sínú decree yẹn wípé wọ́n gbọ́dọ̀ publish decree yìí mọ́ constitution yẹn o kó má bàa dàbí pé decree náà fi gbé wọlé o but decree náà fi gbé wọlé nínú constitution ní preamble ní we the people ṣé èèyàn márùn mẹ́fà tó kọ constitution tán jára náà ṣé àwọn ló ń jẹ́ we the people of Nigeria it's all a fraud wọ́n ní àwa ti surrender gbogbo ilẹ̀ wa fún Nigeria ìjọ wo náà bá wa sọ tá a surrender ilẹ̀ Yorùbá fún Nigeria ní 1999 ìjọ wo náà bá Ìgbò sọ tán surrender ìjọ wo náà bá àwọn ará Ìjọ sọ tán sọ̀rọ̀ ìjọ wo náà bá kò sẹ́nì kankan tán bá sọ iye wọn bí márùn yẹn tán representing the north west àwọn náà ló ṣe nǹkan wọn that is all wọn la surrender gbogbo àwọn èèyàn wa a ò surrender gbogbo àwọn èèyàn wa wọn la surrender gbogbo resources wa a ò surrender gbogbo resources wa fún anybody ẹnìkankan tí ẹ bá wa sọ débi tá a ti ń surrender nǹkankan nǹkan tá à ń sọ nìyẹn so wọ́n wá kó constitution yẹn jọ gbogbo agbára tó wà ní Nàìjíríà pátápátá wọ́n pín sọ́nà 128 98 items agriculture education land water resources whatever gbogbo ẹ̀ ó pé 98 wọ́n wá sọ pé 68 out of the 98 federal government nìkan ló lè fọwọ́ kàn ìjọba wọn state government ò lè fọwọ́ kàn rárá exclusive federalist federal government nìkan ló lè fọwọ́ kàn then ọgbọ̀n tó wá kù out of 98 wọ́n wá ní federal government àti states ló lè ṣe papọ̀ tó bá dẹ̀ di wípé wọ́n ń ṣe lọ lọ́wọ́ tí èrò ti federal government tó bá yàtọ̀ sí ti state the state must back away from it and leave it for the federal government to do. So ó mì pé àwọn state akànní state kò sí nǹkan kan tán lè ṣe àwa máa ń bú àwọn ọmọ wa gọ́vnà wa pé wọ́n ṣe léyìí fún wa àwo ìwé tán gbélé wọn lọ́wọ́ tán búra pé wọ́n máa uphold níjọ́ tán ta elect wọn ní gọ́vnà tán swear àwọn in ìwé tán gbélé wọn lọ́wọ́ ni pé ẹ ò lágbára kankan federal government ló ní gbogbo agbára ìdí ẹ̀ nìyẹn tí gbogbo wọn fi ń ṣe díẹ̀díẹ̀ wọn kì í ṣe ọ̀dẹ̀. These are accomplished young men, highly educated, accomplished young men. Yeah, so wọn kì í ṣọ̀dẹ̀ ìwé tán gbélé wọn lọ́wọ́ ló sọ wọ́n dọ̀dẹ̀. Àwa ń bá wọn sọ díẹ̀díẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n máa change kíákíá because à ń bá wọn sọ lọ́wọ́lọ́wọ́ báyìí ara nǹkan tá a wá decide ni pé bàbá o ìwọ ló mọ̀ wọ́n jù torí o ti ṣe politics bíi tiwọn rí o ti di senator rí lọ bá wọn sọ lọ máa bá wọn sọ èmi náà dẹ̀ ti gbà níṣẹ́ láti máa bá wọn sọ káàkiri. ṣé àwọn ará Oǹdó gbà pẹ̀lú ṣé àwọn ará Oǹdó sọ fún pé wọ́n gbà pẹ̀lú ẹ̀ wọ́n gbà pẹ̀lú ẹ̀ ọmọ mi ni Akérédolú àbúrò mi ni kò gbogbo eléyìí tó ń sọ yẹn mo mọ̀dí tó fi ń sọ èmi ẹ̀ ò lè jà láéláé èmi ò lè bá jà ǹjẹ́ gbọ́ kí n dá lóhùn kí n sọ burúkú kankan sí àwọn ọmọ kéékèèké ló sọ mo dẹ̀ tètè ránṣẹ́ sí wọn pé ẹ stop ẹ̀ àbúrò mi lẹ̀ ń bù yẹn o I don't want that. Okay, ẹ jẹ́ kí n wá ṣàlàyé yé yín. I left this country nígbà tí mo kúrò ní country ní 1990. I was weeping. Mo rò pé ilẹ̀ ní country lọ very rapidly, very dangerously at that point.
wọ́n ti rún gbogbo ẹ̀ pọ̀ wọ́n dẹ̀ ti kó gbogbo agbára wọ̀nyẹn léwọ̀ north Babangida wá ránṣẹ́ sí àwa tá à ń ṣèṣèlú ẹ lọ́ máa dá pátì sílẹ̀ afẹ́ dá ìjọba padà fún ẹ̀yin àwọn ẹ̀gbọ́n wa àtirú àtàwọn ọ̀rẹ́ mi náà àbẹ̀ sí sákàkiri àti ẹ̀ farabalẹ̀ ká wo nǹkan tó ń gbélé wa lọ́wọ́ kí ló kù gan-an wọ́n máa ṣe gẹ́rẹ́gẹ́rẹ́ èmi ó wá dàbí pé láàárín àwọn tí Ọlọ́run dá mọ́ wa tá a jọ gbé Awólọ́wọ̀ bring up Awólọ́wọ̀ ló sọrú àwọn ọmọ the politician I'm a historian I'm an academic mi ò ní kankan ṣe pẹ̀lú politics at that point in my life nígbà tí mo wà lọ́mọdé mo ti ṣe politics of course èmi wọn la ṣe action group youth association lọ́mọdé but by the time tí bàbá máa jáde lọ́gbà mi mo ti di professor so mi ò ní ìdí pé mo wá ń bá àyàn kákàrí à ń dìbò ìbò kínní but bàbá wá sí ọgbà yìí ní University of Ife wọ́n wá kó wa jọ pé ẹ gbọ́ o ẹ̀yin ọmọ mi o àti Nàìjíríà ti rí burúkú o àti jagun ìyà abẹ́lé àti fọwọ́ ara wa pa ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa a lè yí padà resources dẹ̀ wà tá a lè fi yí padà tí Nàìjíríà wá di ìlú ńlá ìlú ọlọ́lá ìlú alágbára láyé and so on and so forth àwọn dẹ̀ believe pé àwa Yorùbá ní a big part to play in that Ọlọ́run fún wa ní ìmọ̀ àti òye láti lè contribute sí yẹn so àwọn wá bẹ̀ wá ẹ̀yin ọmọ mi mo wá bẹ̀ yín ẹ wá join ẹ jẹ́ ká ṣe lọ́gbà yìí ni a máa ń ṣèpàdé nínú ilé kan kékeré wà lókè ní ọgbà University Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University lẹ́bàá vice chancellor's house a small house wọ́n pè ní chancellor's lodge ibẹ̀ láti máa ń ṣèpàdé látàárọ̀ dàárọ̀ nídìí ọ̀rọ̀ pé a fẹ́ dá UPN sílẹ̀ tàbí sí wa kó ọgbọ́njọ tó bá nídìí ká travel lọ abroad tá a máa travel lọ many countries lílo èmi travel lọ ká kó gbogbo ẹ̀jọ́ ká ṣe dáadáa bàbá ní kí n lọ sí Singapore ńgbà kan mo lọ wọ́n ní kí n lọ sí Brazil ńgbà kan mo lọ wọ́n ní kí n lọ sí South Korea ńgbà kan mo lọ wọ́n ní kí n bá ṣe Philippines mo lọ bá ṣe káàkiri ńgbà yẹn finding out how we are going to make Nigeria a great country and I was chairman of two of the committees to composition papers of the Unity Party of Nigeria and in the end I wrote the manifesto of the UPN nǹkan tá a fẹ́ ṣe fún Nigeria à ń lérí ńgbà yẹn èmi David Ọ̀kẹ́ professor náà ló náà àwọn ẹgbẹ́ mi irú David Ọ̀kẹ́ irú èmi Wùmí Adégbọnmírè àwa ń lérí ńgbà yẹn ni wípé we are going to make Nigeria the black man's world power of modern times. We were sure we could do it and we were ready to do it, to make the sacrifices to do it. How that came to an end. I ended up in 1963 and in 1983 December in detention. I ended up in detention. I spent 5 months in detention in Awọn. Wọ́n wá tú wa sílẹ̀. Ìgbà yẹn ni mo ti ń wọlé wípé ibi tí kìíní ń lọ kò gba bí tá a rò. Therefore, I need láti tún rò. There is a need for change of paradigm. But àwọn èèyàn wa wọ́n gbà kì í ṣe pé wọ́n fi ṣèkà. Inú nǹkan tó ń ṣe bàbá ti wá lọ ní 1987. So àwa tá a wá kù ńgbà tí Babangida wá announce ní 1989 pé àwọn fẹ́ràn rẹ̀ lọ dá pátì sílẹ̀ gbogbo wa bẹ̀ sí kẹ́rù adẹ̀ tí wọ́n ṣe àwa ń ṣe bí irú eléyìí tá à ń ṣe ní 1970 ńgbà tí bàbá wà láyé whereas nǹkan tá a ní ìdí láti ṣe ní 1989 to 90 to 91 to 92 yẹn ó yàtọ̀ púpọ̀ things had changed and we were not looking at that ká tó di pé wọ́n ti ẹ̀dín kan lọ dá pátì sílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ń káàkiri pé mo fẹ́ ṣe gọ́vnà under the new party wọ́n ti dá pátì sílẹ̀ o wọ́n ti wá ká mi mọ́lé àwọn fẹ́ ṣe gọ́vnà èmi ni ẹ̀gbọ́n wọn kí n wá support wọn kí n wá ṣe kinní kan so I was very unhappy. wọ́n wá lọ ṣèpàdé mi tẹ̀ mọ́ bí wọ́n ti ṣèpàdé náà wọ́n wá ránṣẹ́ sí mi wípé èmi ni mo máa kọ manifesto new party wa o torí pé èmi ni mo kọ ti UPN níjọ́ yẹn mo wá sọ fún wọn pé mi ò Chief Dàpọ̀ Omiṣadé
wọ́n rán wá bá mi láàárọ̀ kùtùkùtù Sunday kan pé Bánjí Jokoo wọ́n rán mi sí ẹnu bí àwọn èèyàn sí ẹ o pé o wá sí ìpàdé o ṣe ṣùgbọ́n o wá sí ìpàdé o wá sí ìpàdé o wọ́n ní ìwọ ló máa kọ manifesto new party wa o. mo dẹ̀ sọ fún chief pé mi ò rò bẹ́ẹ̀ ó ní why we are not doing what we should be doing tí bàbá bá wà láyé tí bàbá wa Awólọ́wọ̀ bá wà láyé kì í ṣe mọ̀rànmọ̀ràn tá à ń ṣe káàkiri pé a fẹ́ dá party sílẹ̀ la máa ṣe. The first thing is to sit down, study the situation properly, understand what is needed before you begin to do anything. Bàbá wa ò kì í ṣe bí eléyìí bàbá wa Awólọ́wọ̀ kì í ṣe bí eléyìí rárá. That's why I became very unhappy. Before then, I did a ọ̀pọ̀lọpọ̀ university to invite me kí n wá bá wọn dá African history, African studies sílẹ̀ tí mi ò lọ. But nígbà tó di June 1990 tí university kan wá pè mí pé jọ̀ọ́ àwọn fẹ́ dá kinní kan báyìí sílẹ̀ gbogbo èèyàn ló ń dárúkọ mi pé èmi nìkan invite mo dẹ̀ dáhùn pé mo ń bọ̀ bí mo ṣe lọ nìyẹn. I left with sadness in my spirit. Mo dẹ̀ máa ń sọ kinní kan gbà yẹn tó túnbọ̀ máa ń bí àwọn èèyàn mi nínú mo ní gbogbo sí sákàkiri ten sákàkiri without thinking yìí without planning yìí without understanding the situation it will all come to nothing. I used to say that. Wọ́n lọ fẹjọ́ sùn màmá wa Mrs. Awólọ́wọ̀ màmá nìkan lọ pè mí wá Bánjí àwọn ọ̀rẹ́ ẹ̀ máa ń bínú sí ẹ̀ wọ́n ló sọ pé gbogbo nǹkan tó ń ṣe will come to nothing. Mo ní bẹ́ẹ̀ ni mo sọ ó ní mo tún wá repeat ẹ̀ lójú àwọn mo ní bẹ́ẹ̀ ni màmá it will all come to nothing because we are not thinking, we are not planning, we are just reacting to what one military dictator said and so on. So bó ṣe jẹ́ nìyẹn so gbogbo ìgbà 2 years later the sky came falling upon everybody. Àwọn èèyàn wa bẹ̀ sí sá because wọ́n bẹ̀ sí assassinate wọn in the streets. One of our greatest men, Alfred Rewani, Baba wa Alfred Rewani, was assassinated in his house in front of his wife. So gbogbo àwọn èèyàn wa bá bẹ̀ sí fọ́n sígbó assassination squad wa bẹ̀ sí wá wọn káàkiri kálukú fọ́n sígbó wọn end up in America, in Britain and so on and so forth. And many of my friends came to America and so on. So from that point, Lawati Abesi called why we Yoruba must get out of Nigeria. I wrote the first long something, must have been about 90-something pages. Why we Yoruba need to get out of Nigeria. 2015. Ńgbà tó máa tó bí middle of 2015, làwọn members wa wá sọ pé whatever way we do it, we must let Professor Akintoye go back to Nigeria. But mi ò fẹ́ wá. So wọ́n wá ní okay. The first thing, àwọn lọ decide the best thing ni ká kọ́kọ́ send àwọn kan lọ kó tẹ̀ lọ wo bẹ̀ dáadáa wá. Wọ́n yí bàbá bá wọn lọ kó ṣe leader wọn lọ. So wọ́n wá yànyàn márùn-ún kó join mi. Àwa jẹ́ mẹ́fà la fi wá sílẹ̀. And we came and visited in October 2015. Àwa káàkiri gbogbo ilẹ̀ Yorùbá a lọ sí Aláàfin sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ Ọọ̀ni of Ifẹ̀ Chief Fáṣọ̀rántì Chief Olúfàlàyé Aṣíwájú Bọ́lá Tinubu Chief Bode George everybody that was anybody in Yoruba land. And we went back. Nǹkan tí àkọ́kọ́ decide ni pé ẹ jẹ́ ká bẹ̀ gbogbo àwọn leader wa. Àwọn Tinubu ti kó kinní kan jọ, ó ti produce result tó dáa, àbí at least tó look good lójú àwa. Wọ́n ti win election. President àti National Assembly àti many governorships all over Nigeria. Ẹ jẹ́ ká wá wò káwa Yorùbá ká fẹnu ṣe mọ̀ kan pẹ̀lú àwọn Bọ́lá Tinubu ká bá wo nǹkan tí Yorùbá máa rí jáde nídìí ẹ̀. Ẹ̀bẹ̀ tá ń bẹ àwọn èèyàn wa ń gbà yẹn nìyẹn.
apèsè Bọ̀dé George torí àwọn ará Èkó ń campaign against Tinubu gbà yẹn apèsè Bọ̀dé George lọ sí ìlú òyìnbó àpè lọ sí Amẹ́ríkà wá bá wa lamẹ́ríkà spend 3 days with us ẹ̀bẹ̀ kí la fún pé lọ wọ leader ẹ jẹ́ ká cooperate pẹ̀lú ọmọ tó ń pè ní Tinubu yìí ní kó lọ péjò wá ṣùgbọ́n ó ti kìnnìún ọmọ ẹni ní lóko ejò kó lọ péjò wá ṣùgbọ́n ó ti péjò wá ẹran dé nìyẹn ẹ̀yin Yorùbá ẹ jẹ́ kí àwa Yorùbá ká jókòó ká wo nǹkan tá a lè bring out of it ẹ jẹ́ ká support yẹ ẹ jẹ́ ká support ẹ jọ̀ọ́ bàbá wa gbogbo àwọn ọmọ Èkó tán kóra jọ under your leadership tán bú Tinubu yẹn jọ ẹ̀bẹ̀ wọn kan stop ó dẹ̀ promise wa pé okay criticism of Tinubu has stop ó dẹ̀ padà sílé ó dẹ̀ fi ṣẹ́ nǹkan tá à ń ṣe ń gbà yẹn nìyẹn but ngbà tó máa tó bí October 2015 làwọn ọmọ wọn wá sọ pé dandan èmi fúnra mi gbọ́dọ̀ lọ wo bẹ̀ a nídìí láti lọ wọlé mi ò fẹ́ wá àwọn ṣe àfagídí ṣé wọ́n dáwọ́ ara wọn pọ̀ wọ́n fi ra ticket fún àwa tá a máa wá mára mẹ́fẹ̀ẹ̀fà so we came and we went all around and so on and so forth and nǹkan tó clear sí wa lójú wa ńgbà yẹn ni wípé kò sọ́nà mbẹ́ Tinubu ṣe dá ó ń ṣe tiẹ̀ bọ̀bọ́n ṣe bẹ̀rẹ̀ ìjọba báyìí ní Buhari ti tó àtàwọn ohun àti Tinubu àtàwọn tó kó lọ síbẹ̀ ló ti tì wọ́n sí títì jáde lójú window tó ti kó àwọn èèyàn tiẹ̀ tí ò mọ kankan jọ yeah that's what we saw so Tinubu tá à ń sọ pé ẹ jẹ́ ká kí gbogbo wa ká kóra pọ̀ ká support Tinubu wa tiwa nìyẹn kankan bí ó mọ̀ ṣe kò mọ̀ ṣe at least this is something he has done well ẹ jẹ́ ká support and so on àwa rí i pé òun fúnra ara ẹ̀ gan wọ́n ti tì í jáde so at that point there was no question in my mind anymore that what the Yoruba needed to do was to get out of this mess that's all.